Oba Ebumawe Okunbena meji lo nse ayeye ogun odun to gori te la baba re o la saye leni ase ka gba e la wa se leni ago we je ilu to lokiki to ti wa ti beje pe awon ilu ase baye ni won le tin joba ni ago woye ti pe in fact oba keni to ma je ago woye baba e ma we to wa nbe ni oloko joba ago woye ni 1930 so ilu je pe to ma soro nipa Ogun state ko bi ti fe se ti won ba mu deputy governor ni bi bayi won mu speaker won mu speaker won mu commissioner awon mo logo awon eyan lala lo ti ti America lo ti ti ago woye jade ilu nla ni ilu je ifin lo kan bale ni ilu to ko ni mara ni to ko le to mara ni ori mo ni fo ni pe okun ife ti won jo ba cabbage won lo lati joy kan ba lo be ilu jo ba ti si ife koni si tesi waju to ba de si tesi waju koni si igbega ni se lalorin wolu bo to ba ti di wi pe won fi ife bara won lo ti o si ede ayede lani omo ilu a gba bo won le ti ba si ti igbe o ba dun bi igbe ni lori so tan ba fi ife kora won lo ni se lalale wolu iduna wolu bi ga wolu awon lejo awa gbogbo ari ojo re kan fi ife bara won lo